teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaluku o lo ti ni ti ti e lara kokoro alate ton ta teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaluku lo ti ni ti ti e lara. Ekule la karale erinwa la kero ona se bi ode obadun bi igbe ba inu mi nuri atemi ateyin ode wa nile wa gangan e ko kuku ni daru ari je ari mu ba nsa mi ari na ari lo okan gogo wo bale a wa feyiti bayi ninu odun 2020 ta wa a wa wo 2019 odun titun ta wa o mo ko wa je odun to lo be ni o si ri lati ileduwa. Olùkọ́ tèmi ò yí padà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọlá olúwa lórúkọ tèmi ń jẹ́ àdújà bàbá tó bímí lọ́mọ WWIP World Relation Presenter àbó olóyè tinubu AW bàbá Masaku of Africa ló mọ̀ kí yín pé ẹ kú ilé olórí ètò tá a pè ní ilé wa àti ilé tiwa tá a dùn ẹ̀rí ìyàwó mi ọgbọ̀n ṣẹ́jú àti ilé tí yín fi dé dùn kò kúkú ní bàjẹ́ pẹ̀lú ògbó ọlọ́ dárúkọ rẹ̀ fáwọn ara ilé. Ẹ káàárọ̀ ẹ̀yìn ara ilé ọmọ ọgbọ̀n tèmi ni Justina Aláọ̀fin. Ẹrú wọn bó ṣe dàbí ìtàwọn ará Amẹ́ríkà ẹkẹrú ẹnìkan ló máa ń sọ Yorùbá ládùúgbò ọ̀dọ́ wa tó bá ń sọ Yorùbá báyìí bí ìgbìyàn sọ Gẹ̀ẹ́sì ni. Yóò sọ pé kẹrọ kẹrọ ará abúlé ilé ìṣá ará káàárọ̀ òjíire wọn ló gbóyè ìbòjú lẹ́ni. Ẹ wo kátúndílé bá a ti ń dé ẹwọ́n nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan dúpẹ́ lọ́sẹ̀ tó kọjá gbogbo ẹ̀yìn tẹ́ ẹ pé wá ẹ̀gbọ́n ká ti bẹ̀rẹ̀ náà ẹjá bẹ̀rẹ̀ látọ̀rọ̀ ìyámọ̀dí ní Cairo ní Egypt ìyámọ̀dí ọmọ wọn lódò ọgbà ìwọ ọmọ àtẹnigbọ̀lá ìwọ ọmọ àtẹnigbọ̀lá ìlú tí ò ní ilẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ni wọ́n fi ń ti ilé bàbá wọn. Adúpẹ́ o ìyá àrí lẹ́tà yín ẹ lólú àyàn ẹ ní ààbò olóòṣè ní gbélé tó kàn máa wálé tó máa lọ bó ti wù ọ ìyàwó rẹ wá sọ pé òun ló máa lọ bó ti wù ọ ẹnibò ni ẹnìkan ní gbogbo tán máa ń kọ èmi yín kà mo sì máa ń mọ̀ sórí àkọ́ sórí pọ̀ ni. Ìyá àdìbúrà kíntànde mo kí yín àǹtí mi ìyá Yinka Ayata Ọláyinka Ayata mo dúpẹ́ ní New York ní Texas mo dúpẹ́ lọ́wọ́ yín o bẹ́ẹ̀ náà ni ẹ o lórí ẹ lè sọ lẹ́yẹ adúpẹ́ o gbogbo bẹ́ẹ̀ ti ń pè wá Akin Akínbáyọ̀ mo rí lẹ́tà yín bẹ́ẹ̀ náà ni David K mo rí lẹ́tà yín ṣùgbọ́n mo rí lẹ́tà àbúrò yín Funke Agunbíadé tó jẹ́ àbúrò David K lamẹ́ríkà mo dúpẹ́ o bẹ́ẹ̀ náà ni Bọ̀dá Adé wọn máa ń pè wọ́n ní Adé Àyùbá Adé onígangan àkọ́kọ́ rẹ̀ tí wọ́n kọ́kọ́ rí lẹ́tà yín ọmọ ìjèṣò òṣèré onílé obì ni wọn tí wọn máa ń lùlù fáyùbá láyé ọjọ ọkọ òyìnbó ni wọn máa ń pè wọn nílùú amẹríkà ẹṣẹ o bẹẹ náà ni mo rí lẹta olúpẹrí ní galati mo rí lẹta yín ẹ ti wà nílùú amẹríkà ẹyin lẹ máa ń lùlù fún saheed òṣùpá tẹlẹ fún ọsọwọ onílù lọsẹ tó kọjá mo kàn rí lẹta àwọn tó wọlé garangaran àwọn èèyàn mi rè mo lórí yóò gbé wà náà débẹ ìjọ kan ẹ wo níbi tẹ wà yìí bẹ ìbáṣẹṣẹ ń darapọ̀ mọ́ wa iléeṣẹ́ aládùúgbáríkà ABN TV Newston ní Texas lórí ìmọ̀ ayé Amẹ́ríkà náà la fi kalẹ̀ sí látòlé èdè Nàìjíríà láti máa ń wá síbí tàbá ti wá bí ní lópin ọ̀sẹ̀ báyìí lẹ́yìn ọgbọ̀n ṣẹ́jú àátún pé bàálù wa àtúpadà sórílẹ̀ èdè Nàìjíríà nù. Ẹ wo bẹ́ẹ̀ tí ń fẹ́ wù wá ẹ bẹ́ẹ̀ bá láwọn èèyàn tí wọ́n ní YouTube ẹni kí wọ́n tẹ ABN TV kí wọ́n fún lálàkò kí wọ́n tẹ US kí wọ́n wá tẹ̀ mọ́lẹ̀ wọ́n máa wò wá ketekete lórí ètò ilé wa. Bó bá sì jẹ́ pé ẹ láwọn èèyàn tí wọ́n ní Facebook gan ni Facebook ní orí kílèdì tí wọ́n bá wà ẹ pè wọ́n kò síbi tí wọ́n wà tí wọ́n ò tí ì wò wá ẹni kí wọ́n tẹ ABN TV kí wọ́n wá fún lálàkò díẹ̀ kí wọ́n tẹ Houston mọ́lẹ̀ wọ́n máa wò wá ketekete náà ni. Ẹ wo ẹ ìjà kan sọ́dọ̀ Ọláwórí Ọ̀làmìlẹ́kan lókè lọ́hùn ka gbórin ka gbọ́lù ka wá tẹ púpẹ̀ tó ta pè ní ilé wa ẹ máa di gbádùn ìtúbọ̀. Oh, no, I love you till I die. Oh, Lord, Lufemi,
angel of my life. Wọ́n dẹ̀ sọ pé ìbẹ̀rẹ̀ gan láti mọ ìkísẹ̀ láti mọ ọmọ tí ó ṣàmọ̀dún o.
oju ti o si ba ni se si mo pe ta ba dele ba yi o gun yan oju ti o ba ni kale mo se agu si a ma ya ti amala won mo nro amala amala won ti mo mi ma nro o ma nro iyan ti mo mi e lo ma nwa oke bo ti ri nkan awon ara le gan mo mo pe iya dura eyin na ti di nkan kan mu iya bo ri ya bo sky mo mo pe ti di nkan kan mu iya kekere mi bayi to ba re mi bayi iya mi o mo gan ni mo mi ti ti bo iya ti yin wa nigba yen ki sa won na gbe epon yin awon ma ri be sugbon so si gbagbe to so pe a jo famara a jo di kan ni pe ikan jo ni wa iya ati temi a wa di kan iya ati yin oto ni won iya ati e na iya ati yin kan loro kan ko kan iya ati mi gba tan ti wa ko mo iya yin mo wa igba to fe mi o fe iya ati mi awon eyan mo gbo ele awon eyan mo nwo ele oje mo to ma ma so iya la olugan mo nwo e bo si nsoro yi ya ni binu ni so a je pe bo se wa e ohun to fe bi ya awon eyan ni pe o ni fe iya titi e ju iya titi mi lo ami o ni fe iya e ba wa da si ta ni fe bi mo ti ni fe iya ti mi ni mo ni fe iya ti e tori mo mi na ni fe iya mi iya iya mi iya mi ni mi na ni fe ti yin e bo bo se se iya mi o si ni se to n se iya ti e so wo ni lasiko ti o ba fe nawo si iya ti o e gba sugba siko to ba fe nawo si iya ti owo ma n wa daada a mo ri manage ka sa ran mara won ti ti ya todo mi yen e ma ri manage e ma ri mo ni binu ni se o koyin na lo lori eyin na le ra fun mi ma ra fun o da boya eyin ara ile boya te ba n bo wa daada te si n bo ti yawo mi ogbon seju n so fun mi ni eyin ori eto ile wa ile ti yin o ni daru e sa mi o ile e mo pe eyin le ma n wa su si pe ki ma binu si yawo mi sugbon to n se yo fe fa ti o fi binu se papata e le binu tori pe abule ni ya wa won le mo n ton lo pe ki ya gari ko bi omeji to ma ra lo fun ya mi yen o ni ko ma je la mi ebi o ya se bi epo mesan na bi e bo lo se wa mo pe bi an iru asiko ti iru bo ba se n toju iye ma toju iye oko e na be owo ni o si asiko to fe toju iye ati owo wa bi arun ma ra won asiko to ra ogede jo ti bi eyin butu lole ola yin na ola yin na asiko to ko si le bi merin lo fun iya ti te owo wa ngba yin abi asiko gba ta tun lo to tu re je odo owo wa ngba yin abi asiko gba to ti mo tu fe mu owo le to tu ni kin fi kun owo wa ngba yin abi asiko gba ta wa fe lo ba asiko gba ta wa fe lo ba ya la oru labule lowo si mo ah ni mesan ni yin e po so ta wa ba gbe gari lo iru aburo mi ro moke leyin ile oko e ko na gbe gari wa 25000 ranse to ba je pe ya nje se problem o mo da ko mu e ko ni ki ya ti ma da mu gbogbo awon ogun ateje se ti won ra fun yeye enu ya ti temi o ran e le lo ra blood tonic fun won ko ti emi toju ya mi eyin na toju ya yin ke se ka kuku pin bayi o toto lorun se eyin na fara won ka kuku pin ke ka lu ma toju ya ti e fun re so pe ka pin e si mo na wo si temi ehe se mo pe wo wa ni na wo si temi olori le yin je ehe nibi ti o to ba ti wo ni na lemi ti jo lori olori ni ni e gbo e iya diji mi arulo e jo e ba mi da soro yi seyin na fara mo ah ah iya to loyun eyan fosu mesan eh o ah ah ke yan ma to ni iya ti jo oko lo so e jo so boju mu ah ah iya te ba ri ya wo la ola wori ah o mo ma n toju iya o ah ti ti o ye pe mo ti ri jọ kan to ye pe olorun ni ojo ja bo lori okada o bo nkan kan ti yọ ko re ma nje ni ah ah isu ni iya iya ola si like yan lo ba n dokada duro n dokada duro bo se duro duro na awon eyan ki lo de madam ki lo de te fi wa sare te lo so ni iya oko mi mo fe ra ah obirin niyan ewo ewo na bi sa la wa na obìnrin la wa náà obìnrin rere àbí obìnrin lẹyìn náà obìnrin rere ìwọ gan ti la obìnrin lẹyìn náà obìnrin rere yàtọ̀ sí obìnrin la wa náà obìnrin rere ìdí tí mo fẹ́ fi jẹ́ kẹ́ mọ̀ báyìí nu lé àti pé wàhálà yẹn pọ̀ ewo lẹ wa ńlá tẹ́ ń sọ pé ìyá tèmi mi ra nǹkan fún wọn tí à ń jẹ́lọ́sì ni kì í ṣe ọ̀rọ̀ jẹ́lọ́sì ọ̀rọ̀ bóyá mo jẹ́lọ́sì àbí mi jẹ́lọ́sì jẹ́ ká kọ́kọ́ ẹ̀ rèézi yẹn ṣùgbọ́n ohun tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ni pé bó ba se n se si iye ma si bẹ si iya la oye ma si bẹ si iya la oye mo ti mọ pa asiko gba ti a ba fẹ lọ sọdọ iya la oye ni wọn yi gbowo osu bi iṣẹ asiko gba to ba fẹ lọ sọdọ iya ti wa ti gbowo ma lọ fa awọn ijọba lọrun kan sanwo ni asiko gba to ra gbogbo nkan yẹn fun mọmi eti ẹ ṣe o fa ijọba lọrun gba yẹn so mo pe mo n bẹ sọ lẹsọ pẹlẹ inu ipẹ bi mi awọn eyan ti mo n wo mo n wo
ìyá yín káàtà ẹ̀yìn mò ń wò tí bá ṣe máa fi ṣe ẹ̀ o bó ṣe ràn kan sún yẹ ẹ̀ tí ẹ̀ ó yẹ kó máa ràn kan fún ìyá mi náà bẹ́ẹ̀. A ní kò sówó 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 jẹ́ ká kúkú gbèrè báyìí pé ìjọ kan la máa ló máa kí mọ́mì tí àti mọ́mì tí mi bíbó nǹkan tá a bá ra yẹn bóyá iṣu ilé méjì lára àápín sí méjì bó ti mọ̀ bóyá kó bí o ráìsì mẹ́wàá lára tá a fẹ́ gbé fáwọn ìyá yẹn àápín sí méjì ọgbọọgba òróró lára owó 25 liters gallon àpín sí méjì ọgbọọgba àjọ pawó papọ̀ owó tó bá gbà lóṣù ó yọ mbẹ èmi ló fi tèmi sílẹ̀ àwọn ìyá ìlà fẹ́ fi tọ́jú lóṣù tó o bá ti tó nípa ìyá tó mọ́ ọranjú mọ́ yàn ní bá ṣe mọ́ ọranjú lélẹ̀ ìyá àti tèmi ní ìfúnlọ́ mákindé ìyá ilé ọ̀kan sọ bẹ́ẹ̀ ọmọ mákindé ìyá àti tèmi ṣé ìyá tèmi ló rò pé wà sí wọn ìdẹ́máyé fún gbogbo ilẹ̀ yorùbá kìíní ọmọ yìí la rán gbogbo ọmọ ojú yọbọ ṣé ìyá àti tèmi wá nìyẹn ó ń bá bọ̀ ṣé mo fẹ́ ta bá gbé gàrí náà débẹ̀ ṣé ike méjì lè rà ẹ máa wọn kán bá wọn fò wá bóòlù ló ṣe wọn sọ bóòlù ló sọ pé ìyá àti tèmi máa ń sọrọ yẹn séke méjì lẹ rà èmi ìyá àti tèmi ní séke méjì lẹ rà ìyá tèmi ó gbà ni ó sì tún ṣàdúrà. Ó dáa ẹ wo ẹjẹ́ agbórin gbọ́ ìlú lókè lọ́hùn fún ètò ilé wa fún òpin ọ̀sẹ̀ ẹ wo à ń bọ̀ ẹ wo ẹ̀yin mò ń wo ẹjẹ́ agbórin gbọ́ ìlú. ṣe dáwọ ilé ọbọ kẹẹtọ ta kan ọbọ ti ta púpọ ní iléeṣẹ mú ìmáwòrán abn tv channel ṣe ṣe àgbékalẹ ètò wọnyí tẹ máa jẹgbádùn rẹ ní gbogbo ìgbà ẹ fura lálálẹ ọjọ àìkú sunday láago mọkànlá alẹ àti ládùúgbò ọrọ láàárọ ọjọ sátidé ọjọ àbámẹta láago mọkànlá àárọ gbogbo àkókò tá a sọ yìí ti texas ní lórílẹèdè amẹríkà níbi tẹ ti máa bá olú àyàn pàdé tẹsí mọ jẹgbádùn ètò náà ìmísí pírẹsẹńtà wwip baw ọláolúwa dúrójà fún ẹkúnrẹrẹ àlàyé ẹ lè pe olóòtú sójú òpó yìí +234 8136 644 8886 lẹẹkan sí +234 8136 644 8886 ẹ lè kàn sí wọn ní YouTube ABN TV USA tàbí www.abntvnetwork.com gbogbo ètò yìí ló kún fún ẹwà èdè Yorùbá àti ìrírí ayé ẹ má mọ̀ tó fòníru o. Ẹ káàbọ̀ lórí ètò ilé wa náà lẹ wà. Mo dẹ̀ ti bí ọlọ́run pé 2020 mi ò ní bínú nílé yìí o. Mo ti bọ́lọ̀ ń dá májẹ̀mú pé mi ò fẹ́ pa àwọn àdó. Gbogbo tó bá lè fà bínú. Kódà téèyàn bá fún mi mẹ́sẹ̀gì ìbínú gan WhatsApp màá block onítọ̀hún kàkàkí àfijọ́ máa ta àwọn síra wa ni. Ẹ wo mo fọlọ́run bẹ̀yìn ẹ̀yin tẹ́ ń wò wá nílé ẹ wo orú ìyàwó tí mo fẹ́. Ìyá àti tèmi gàrí ló máa ń rà fún mi. Ó ṣe kí ìyá mu gàrí kójú fọ́dà mi. Ẹ gbà mí lọ́wọ́ ọkọ asọnilẹ́nu yìí o. Tó bẹ́ẹ̀ sọ mí lẹ́nu tó máa ń kó wa síta. Kí ló le tó bẹ̀? Nǹkan mọ bá nǹkan tó bá wà náà láà máa nẹ́jì. Mi ò wá ní mọ́ tọ́jú ìyá mi, ẹ bá wa dá sí. Mo ní kó má tọ́jú mami ọ̀ try láti understand mi. Ṣùgbọ́n tó o bá try láti understand ohun tó máa díjà wá ni. Ẹ wo sí ìyá ni ò bá ti fẹ́ gàrí kan dànù. Pọ́n bá dànù kan dà sí ẹ̀pọ̀ kan mix ẹ̀pọ̀ kan dànù. Ìyá tèmi náà ló ń bá ló ń sọ̀rọ̀ sàkà ìyá aláolú màá ni. Ìyá aláolú. Ìyá sọ̀mọ̀ pé kò ṣe ní. Ẹ mọ̀ ń sọ̀yọ̀. Sọ̀mọ̀ pé kò ṣe ní ìyá ẹgbẹ́ ẹ̀pọ̀ yìí kékeré ni ìyá tèmi náà ló yún mi kó tó bí mi. Ìyá tèmi náà ló tún pọ̀ mí dàgbà kó tó rí mi. Lọ sún ara ẹ ìyá aláolú ìṣe ni àárín fi hàn ìyá tèmi ìṣe tán rí fi hàn tó bá lọ rí ìyá tèmi fi ó lè jẹun tó máa bí wa nìyẹn o. O mọ ìṣúra fún ìyá àti ẹyin yẹn máa gbọ́ o mọ ẹran rà fún ìyá àti ẹ títí kan rẹ ràn gbẹ láà rà lọ fún ìyá àti ẹ títí kan rẹ kọ á rà fún ìyá àti ẹ ṣé mo fẹ ju ṣé òun mú nínú owó ti tèmi rà nǹkan ṣé òun mú nínú owó ti tèmi rà nǹkan fún ìyá àti ẹ. ọkọ wa náà ni kò sin ìyá ìyàwó ẹ kú ìyàwó ò lè sin ìyá ọkọ tiẹ. ọkọ ni torí ẹ wá fẹ́ wa ni ọkọ ni sọ ẹyin lẹ ṣe gbogbo ẹ. Èhun orí ti tèmi lẹ́fẹ́ gbé tọ́milán bridge lé lórí bùkátà tí ń di tó tọ́milán. Bó ṣe wù yìí ṣe mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jò kó ń gbàùn tẹ́lẹ̀fẹ́fẹ́ yàwó mi ìmọ̀ wá lè yín wá pè mí. Property ti yín ti dàbí 9/11 tẹ fún ní fúlò. Nǹkan láti wù yín ni kẹ́ sọ.
ti fun fulo se fe wa se fe ori ti atari ti mi lo wa gba nkan to ba ti wu o da lato ni lo eyin yen ma gbon te fe ba wa da sire ti yawo mi o ba ti le ra nkan fun ya ati temi bo se ra nkan fun ya ati e ti o mu ya ati temi gege bo se mu ya ati e ti o ra awon kelerin dudu bo se ma ra lo fun ya ati e fun ya ati mi ti o ra awon ti to se po daada I don't know. Mo se leri owo mi mo se leri owo mi mo se leri se fun ile de Nigeria mo se fun yawo mi pe ti o ba ti ran kan fun iya mi emi o ko ju iya mi ko won na toju iya won se ka ba ni lagbara a mo lo se ka mo wule se nkan kan fun iya ara wa mo iwo doju ko ya ti e a se to ra yin lo lori e yin si le ke toju wa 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 ma fi yaje ya ti mi awon ma toju iya ti ya mi fi yaje won ni bi ta joba ni le pa salary ju se yin le ke mo ra so salary ti mi ba temi ga mo ma n da owo ni ki to ra mo ni si san wo le o ni salary temi oko ta jo n gbe kiri mo ti maintain e bi akokan mi na mo ra petro eko kan lo pe na ninu ogbon ojo to wa ninu osu bi ko ra le meji so pa ju ni se bo bere ni mi change ogbo igbo lo nko si okan yin I told you yala olumi ni told you yala okan yin o je nkan ti mo ni so eyin te ba fe ba wa da si lori ero ibanisoro yin tin lo lori ero mu ma woran yin na ni ke ba wa da si ke fateji se yin ranse o pe tan ale ju aiku bi ke ti fi ranse o ka le lanfani lati ka tabi aro ojo aje lodo yin lohun ka le ri lanfani lati ka baba nseto yi lo e wo oniyanse olobe si gbogbo eyin te baba je lori to le wa fun titọ se yi a dupe lowo yin wa ma ri barawa si urupo temi o yi pada omo yin akoyin olulufe yin ni ola oluwa urupo temi je adoja baba to bimi lomo lode ibisa WWIP World Wide Fashion Presenter Bolo it to be W Baba Massa Women of Africa. Oluwa ojumo ke ilu ka fi de onilo afara so se ilu baba ilu to ndagbere fun ilu eto ile wa wipe ile ti ni ate ko ni da bi dagbere fa won ade eyin ara le oruko temi o yi pada o Justin Alao fun oruko a de ro yin o e se olugbo wa o ko le mu emi ise wa o kan so ni gbo owo eto yi to ro ni gbo owo gangan ohun lo le eto ko le ye bi ah iyawo mi like owo to po an kan wa fun e owo ti o si gara na ni o lówó dapọ̀ mú náà láti polówó yìí tí wọ́n máa wò wá tí wọ́n máa wo ilé iṣẹ́ ní gbogbo orílẹ̀-èdè tó lè tí wọ́n ti ń wò wá wo ètò yìí ó wá ṣe kínní ó dàrọ̀. Go join together, I'm on a to carry go. Glory, your love is my love. Let me read to the one. Me and you talk to one. Turn water to wine. Welcome to my party. Get the invitation. All the mommy, daddy. We are moving to position. Spray us all the money. Dancing with my honey. Spray the money, well, well. Spray the money, well, well. Go God of life. My one and only, CC cash, grab somebody, search you. Cause this bed do not fire. Got somebody, baby. Now I can't go shock you. I know my single bubbles. I'm looking for complexion. I know my single ladies. I want to catch a flower. Identify your bubble. Watching by the corner. And as I tune into your FM, I don't feel change the station. Where they spread the money, where they go. God of life.